ṣá. Kò sí wàhálà àwọn ṣe nọ́mà wọ́n ní kí àbáwọn máa fresh sí ni wọ́n fẹ́ kí àbáwọn máa fresh sí ni gbogbo ìtọ́ ṣe yẹn kí àbáwọn máa fresh sí ni bàtí láti sábà máa dé ojú wọn á tún ṣe kí ni. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o. Ọ̀gá kan ọmọ sẹ́mi tírílíọ̀n. Wọ́n pọ̀ gan. Alápájí wọ́n pápápá kò kú. Wọ́n yí ń bọ̀ tẹ̀ ó tún dìde. Alápájí. Unkutable. Okuti pẹ̀lú bàjẹ́. Màá ṣe jáde. Alpha. Ìwọ jáde máa ń wá pẹ̀lú ọ̀gá. Ìwọ Ògbó ní bá sọ pé ẹ̀sìn Unkutable. Unkillable Sunday. Kò ní bàjẹ́ àbádá mi blessed. Brother mi kò ní bàjẹ́. Mo ṣe. Èèyàn ńlá.